ó ti yá o ká jíjọ máa gbọ́ ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ni mò ń sọ o ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá Yorùbá World Media ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa Yorùbá World Media ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Yorùbá World Media láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com Yorùbá World Media ìkànnì tó ń ṣojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé. wọ́n ní àwa ní ẹ̀yin gbogbo adúláwọ̀ bẹ́ẹ̀ ni gbogbo ọmọ káàárọ̀ oòjíire àwa lògbò adúláwọ̀ ẹ kú dédé wòye mo kí gbogbo wa wípé ẹ kú dédé wòye nílé lóko ní gbogbo bí kíbi tí ẹ bá wà tí ẹ bá ti ń gbọ́ wa èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olùkú yín ájì àfihàn náà ló wà lórí ètò yín ní ìrọ̀lẹ́ yìí ní láti iléeṣẹ́ Yorùbá World Media tí ẹ bá rí bàbá tí wọ́n jókòó sẹ́gbẹ́ mi bí bàbá onífìlà gogoro bàbá tí ẹ mọ̀ tí ẹ bí ẹni mowó àwọn náà ni bàbá wa Fatai Ògúnríbidó. Bàbá yìí ẹ ti mọ̀ wọ́n bí ẹni mowó kì í ṣe ní kì í ṣàná ni ẹ ti mọ̀ bàbá yìí ẹ má bínú ó jẹ́ ká ti jáde láti bí aago 8 ṣùgbọ́n fún ìdí kan àbí kejì bó ṣe máa dáa òun náà ni à ń bá ká ni ò jẹ́ kí a ti jáde. Mo kí gbogbo ilé mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire mo kí yín nílé lóko lájò mo kí wa pé a kú ọjọ́ mẹ́ta mo kí wa pé a kú iṣẹ́ ìlú mo kí wa wípé a kú iṣẹ́ akin torí gbogbo ọmọ Nàìjíríà gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń ṣe kíni tí wọ́n ń ja ìjàgbara ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Mo wá fi àsìkò yìí mo fi kí bàbá wa Adébánjí Akíntóyè mo kí wọn mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí bàbá kára ó le kí Ọlọ́run jẹ́ kí bàbá yìí kí wọ́n pẹ́ fún wa kọ́dàgbà kọ́dògbó ní agbára tí Ọlọ́run kó níwájú wọn kó má kẹ́yìn kẹ́lẹ́yìn kó má ṣíwájú omi ara wọn ẹ̀jẹ̀ ara wọn kọ́lọ́run má fi dè wọ́n àti gbogbo àwa tá à ń tẹ̀lé wọn mọ̀ náà kí ẹnìkọ̀ọ̀kan wa ká má ṣe àìsàn fúnra wa wò. Mo kí bàbá wa náà bàbá wa Sunday Ìgbòho mo kí bàbá ẹ kú iṣẹ́ akin ẹ kú iṣẹ́ ìlú ní agbára tí Ọlọ́run ojú òní tì yín àjàyè òun náà là á jà láìpẹ́ láì jìnnà ilẹ̀ Yorùbá á tẹ̀ wá lọ́wọ́. Ẹ rí àkọlé wa ní èní bí a bá ń sọ fún ọmọ Yorùbá kò ń ṣe Fúlàní nìkan wàláì kò ń ṣe Fúlàní nìkan òun lọ̀tá ọmọ Yorùbá bí a ṣe ní ọ̀tá lọ́tún
làní ní òsì àwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá pọ̀. Kí ló ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá? Wọ́n mọ̀ wípé oríṣiríṣi àlùmọ́nì wà ń bẹ̀. Wọ́n mọ̀ wípé ajé ó wà nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sẹ́ni tí ó ń bá òṣì tan. Owó ló ń jẹ́ pé mo mọ̀ ẹ́ rí. Òṣì wọn kì í kò sẹ́ni tó ń bóṣì tan. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ní ọ̀rá, tó ní wàrà àti oyin ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo àwọn tí wọ́n máa ń ṣe kíni, gbogbo àwọn tó wà lọ́tún, tó wà lósì, ló jẹ́ pé wọ́n fẹ́ bá ilẹ̀ Yorùbá tí wọ́n ń dùn mọ́ wa ní ọwọ́. Tí a bá dẹ̀ ṣọ́ra, ẹ káàbọ̀ padà bàbá Ògúnríbidó. Tí a bá dẹ̀ ṣọ́ra, tí a bá ṣọ́ra, ilẹ̀ Yorùbá Ọlọ́run má jẹ́ kí ó di ìtàn. Nítorí pé ọmọ Ìgbò ọ̀rọ̀ kọ́rọ̀ òun ni wọ́n ń sọ. Ìtànkítàn òun ni wọ́n ń pa. Fídíò tí wọ́n bá kọ́kọ́ play, fídíò yẹn gùn mi ò ríbi download ẹ̀. Ṣùgbọ́n wọn kan wà tó jẹ́ pé ẹ máa gbọ́ bí a ṣe lọ́tà lọ́tún la ní lọ́sì. Olóṣè máa jẹ́ pé a máa ní láti jà fitafita láti gbalẹ̀ Yorùbá. Bàbá Ògúnríbidó, ẹ bá gbóhùn sókè kẹ̀kí gbogbo ilé, ẹ káàbọ̀. Mo kí yín ẹ̀yin èèyàn wa, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tẹ́ ti ń gbọ́ wa o. Àwa náà tún ni o. A kí yín, ẹ kú àdúrótì wa, ẹ kú gbogbo ìgbà. Lágbára Ọlọ́run a máa ojúṣe fún wa, ojú òní tiwa o. Ilẹ̀ ìlérí a máa débẹ̀, a ní ṣètì lágbára ṣe Ọlọ́run. Mo kí yín gan-an, ẹ kú àdúrótì. Ẹ jọ̀wọ́ ẹ bá pẹ́tọ̀ yìí nítorí pé ó kọ nílé, ó kan àlejò, ó kan lára. Ìdí ẹ̀ ni wípé orísun wa àti àwọn ìtànkítàn tó ń jáde ní àṣálẹ́ yìí, a ní ká gbìyànjú ká bá ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ká bá yín sọ̀rọ̀, kẹ́yìn náà kẹ́ pè wọlé bẹ́ẹ̀ bá ṣe rọ̀rọ̀ yẹn sí, nítorí pé wọ́n ní à ń kí ànsá ó lóun mẹ́ni ó kú. Wọ́n ní àbíkòkò aró ramùramù táni òbí sáyẹn mọ̀ pé ìyá aláró ló kú. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣe gbogbo àlàyé ọ̀rọ̀ ẹ̀ fún tí ò yé, ṣùgbọ́n àárín dákẹ́ náà nítorí pé ilẹ̀ Yorùbá ewu ńlá ń bẹ ní oko lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Ẹ máa ká lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi fídíò yẹn jẹ́ ká fi ṣíde kí ẹ gbọ́ nǹkan tí ọmọ Ìgbò kan tí ó sọ. Òótọ́ ọ̀rọ̀ díẹ̀ wà bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀ ń gbọ́ bí ó ṣe jẹ́ wípé kò sí nǹkan tí wọ́n fi ọmọ Yorùbá pè, kí wọ́n tì wọ́n mọ́lé, kí wọ́n tì wọ́n pa, kọ́ tì wọ́n sódò. Nígbà tẹ́ ẹ wá láti lù yín, tá a gbà yín mọ́ra, tó tún jẹ́ wípé àtìpá wa lára lè ń wá. Àwọn ènìyàn Ọlọ́run ọba nìyẹn, ẹ máa gbọ́ nǹkan tí ọmọ Ìgbò yìí sọ. We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to stay in that estate, to enter that bus, that Marua, you must win. It has come to that. Tinubu has brought the country to precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail. The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of what you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street. To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do Owambe, and then use the other one to smoke, and then in 6 months I'm back to Omonile. I will commit suicide. Just within a space of 10 years,
I will sell my father's land, my father's house, because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves. They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature, that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them, where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you he's from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That is not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, Ebonye bikona wachi. Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogu. The name Odogu is not just a fanciful name. It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him. Knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were given 20 pounds, but feet growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age, and they are seeing exactly the same pattern of life that their fathers failed is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. I see it as a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's walked in Lagos and have lived in Lagos will tell you. The reason why people come there is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get to work, to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you are in Lagos and you are 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option in Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PAMPay account, but then is standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the south with what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build the Apapa Road? For the last 10 years, they've been working on Apapa Road. They know why. Do you know the demurrage if you send your container to Nigeria today? Do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, we're paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos. So they are not going to make things work. My last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be equality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top. The only time Nigeria experienced exponential economic growth was when you had the Igbos in the civil service. And that was the reason they were upset. And that was the reason Zachary said that if they can't find another white person, they would rather find an expatriate, someone they will pay, but they will never allow Igbo people to come into power. They know that the moment an Igbo person comes to power, an average Igbo person is a Republican.
And that's why people say that, Igbos will prefer to pay or bring in an outsider instead of bringing their own brother, because an average Igbo person will want someone that can do the job, regardless of if you're an Igbo person or not. It is only Igbo people that do like that. They want job to be done. Every other person, including Yorubas, I worked in Lagos for 10 years, and I can tell you this categorically. They will bring their brother. They know that this brother is lazy. They will keep the person in the office to be constituting nuisance. An Igbo person will sack you the next day. Even if you're my brother from the village, if you're not performing as you should, I will sack you the next day. But they will not do that because they want someone to be doing the ballet, babami, morning, afternoon, night, constituting nuisance. I'm not saying that this is every one of them, because I've worked with wonderful, I have friends of Yoruba extraction, but I can tell you that the majority of them, when you say majority, then you can do the math, probably. Maybe there's no figure because we don't even know how many we are in Nigeria. That's why they claim that Igbos are minority when Igbos are not. You can say that our landmass is small, but in terms of population, we are not minority. Things have happened to prove this. The last election proved it. If you have a decent, free and fair election in Lagos State, and Igbo people support one person, the person will win with a landslide margin. They know this thing, so they are afraid. All these things, 1 minute, okay. All these things you are seeing is just their manifestation of the fear they have in them, that if you allow these people to keep growing at this rate, that they will wake up one day and they will chase them down to Chad. Because if you give Igbo people more 10 years in Lagos, I can tell you categorically, the Yorubas will become minority and they will turn to complete beggars. They will be beggars littered all over Lagos. And this will be the people that call themselves owner of Lagos. I'm not saying you don't have wonderful Yorubas. I'm saying that the minions, the twats that are on social media making noise and saying that they are standing on mandate and supporting all forms of abuse, intimidation, harassment, killing that is going on in Lagos State, these people don't even matter in the grand scheme of things. Let me yield here. Thank you for the opportunity. Imperfect. Thank ajá ẹ̀hàn míì tá a gbọ́ yín. ẹ ṣe ẹ rí i pé bí mo ṣe sọ kó tó di pé ẹ wọlé òun ni pé ọ̀wọ́n Ìgbò wọ́n ní ìkórìíra Yorùbá gidi. ẹ fẹ́ràn èèyàn ẹ wá sí ìlú èèyàn ẹ wá sí ìlú ẹ dẹ̀ tún sọ wípé ẹ máa tì wọ́n dànù ẹ sọ wípé ẹ máa kó wọn sẹ́wọ̀n. ṣe rí owó ṣe ń sọ fún ọmọ Yorùbá wípé ọ̀tá méjì òun la ní, bá a ní wọn ní north a dẹ̀ tún ní ọmọ Ìgbò náà tó jẹ́ pé ilẹ̀ wa yẹn ó wọn ojú wọn báyìí wọ́n fẹ́ gbà. ẹ nílẹ̀ tí òkè tó bá dé kú ọ̀wọ́n mẹ́kẹ̀ tó bá dẹ̀ tún lọ sílé Òdògùn níbi tó ti dòdò kí ló tó dúró síbẹ̀ kì í ṣowó èkó tó lọ sí Òdògùn lẹ́kùn nílùú yìí wọn ò ní tẹ́lọ́rùn síbẹ̀síbẹ̀ wọn ò fẹ́ràn lù ojú la fẹ́ ni wọ́n ọ̀rẹ́ òdenu. bàbá Ògúnníbidó kí lẹ ti rí sí fídíò tí a ṣẹ̀ṣẹ̀ plé ìtàn yẹn tòró ogun gan ọ̀rọ̀ dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ gan ọ̀rọ̀ ti síbẹ̀. ẹ ṣeun gan ni ẹ ṣeun gan ni Hajia. Yorùbá bọ̀ wọ́n ní ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń wò yìí, nǹkan tó jọ mí lójú òun ni wípé àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn àmì tá à ń rí, pàápàá àwọn bàbá wa àtàwọn ọba wa, nǹkan tí ò yé mi ni wípé ṣé àwọn nǹkan táwa ń rí yìí ṣé wọ́n rí ni? Gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ yìí ṣé wọ́n ò gbọ́? Gẹ́gẹ́ bí àlàyé tá a ti ṣe earlier on, ẹ̀mẹ́tò ìwọ àwọn àlàyé tí bàbá yẹn ṣe láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ewu ń bẹ ní oko ló ń gẹ́ fúnra wá pàápàá ṣe bí ewu ni. A rí àwọn àmì kan lẹ́jọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó kọ àwọn èèyàn lóminú. Ẹ ń ṣàlàyé lẹ́ẹ̀kan ẹni ọ̀tá tá a ní ẹni méjì ni. Ilẹ̀ Yorùbá
ní ara nǹkan tó fi ẹ ká sáré sọ̀rọ̀ ara wa ni wípé ọ̀tá ilẹ̀ Yorùbá ojú méjì lọ kò ṣe mẹ́ta pàápàá nítorí pé àwa tá à mọ ìyára wa yìí tá à ń jẹ́ Yorùbá yìí ọ̀tá ilé wà fún wa lára àwọn ara wa tó jẹ́ pé gbogbo àlàyé tá à ń ṣe kò yé wọn wọ́n gba ilẹ̀ Yorùbá lọ wọ́n lé wa síta wọ́n pa wá mọ́nú ilé. The population of Yorubas are being reduced drastically within the southwest of Nigeria. Àwọn èèyàn ò dẹ̀ ráwọn àmì pé ewu ńlá ń bọ̀ nílẹ̀ Yorùbá. Yàtọ̀ fún eléyìí, percentage àwọn tó ń kúrò Nàìjíríà tán jáde lọ sókè òkun. Bó tiẹ̀ jẹ́ pé ẹlòmíì náà wọ́n lọ sí Togo, wọ́n lọ sí Benin Republic. Wọ́n ní òkè òkun làwọn náà lọ. More than 80% àwọn tó kúrò Nàìjíríà ọmọ Yorùbá ni wọ́n. Bọ́dà ṣe ń lé àwọn kúrò ní ilẹ̀ Yorùbá tó ń pa wá sínú ilé. Our population is being reduced drastically day in day out, and at the same time àwọn kan kóra wọn wá lójoojúmọ́ in thousands wọ́n gba ilẹ̀ yẹn. Ẹgbẹ́ àlàyé tábàkùnrin yẹn ṣe lẹ́ẹ̀kan sìn ó ní tí wọ́n bá fún máa rí ọdún mẹ́wàá síbi tá a wà yìí ó ní tí wọ́n bá ṣe election ní ilẹ̀ Yorùbá ó ní minority la máa wà pé ẹrú ni Yorùbá máa ṣe ní ilẹ̀ Yorùbá land. Now ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa àwọn kan ò take àwọn ọ̀rọ̀ àwọn Ìgbò serious wọ́n wò níwò wípé wọ́n ṣeré ni ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n overpopulate wa wọ́n mú àwọn èèyàn wọn wá. Now ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi ẹ̀yin tẹ́ bá rò yí pé Ìgbò nìkan ni àbí àti Fúlàní pé àwọn nìkan ni ọ̀tá ilẹ̀ Yorùbá à ń fọ ara ṣera wa ni o. Ìdí ẹ̀ ni wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ pé Nàìjíríà nìkan ló ti ní òfin yẹn ti ń wá. Àwọn òyìnbó yìí wọ́n pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ti gbogbo àwọn ará bíbá yìí láti wá jọba lé wa lórí torí àárín làwa wà. Ilẹ̀ Yorùbá lónìí àwọn Europeans fẹ́ gbà, America ń lo influence lórí ẹ̀, àwọn Fúlàní fẹ́ gbà, àwọn Ìgbò fẹ́ gbà, àwa tá a dẹ̀ nílẹ̀ àfúnra àárín àwọn àmì wípé ewu ńlá wà ní oko lóńgẹ́ wípé lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Now wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ọ̀rọ̀ yẹn touch me. Ó ní ọmọ Yorùbá ta ilẹ̀ bàbá ẹ̀ wọ́n lọ fi ṣe patí pé patí nìkan la mọ̀ wọn ò parọ́ náà bó ṣe rí nìyẹn. Gbogbo àsìkò tó yẹ káwọn ọmọ Yorùbá ká máa fi ronú ká máa wá bá ṣe máa gbára kúrò nínú ìyà à ń fi yẹ gbogbo àgbáyé wípé àwa tá lẹ́yìn jìyà irọ́ là ń pa torí pé àwọn kò dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ wípé àwọn tó ṣe pátì yìí àwọn tó súnmọ́ àwọn politicians ni àwọn tó yẹ pé ẹ̀yìn àwọn politicians náà gbà tán fi mẹ́ẹ̀kẹ́ torí the only business tó wà profitable Nigeria ń sìn àwọn politicians tó wà nídìí ẹ̀ bẹ́ẹ̀ láwọn èèyàn tó wà successful ní the property bóyá politicians náà ló yá wọn lówó gbogbo alátírí lifestyle táwọn politicians yẹn ń lò nítorí pé wọ́n fi ìrìnàjò ayé wa wọ́n fi wá gba pààrọ̀ gbogbo alárí the opulence life tí dínà mọ̀láyè tó live which actually symbolizes the typical senator in Nigeria living in opulence. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé opportunity tán ní they are using it because wọ́n ti rí wọn ra wọn gẹ́gẹ́ bí oppressors tó ń ta àwa tó kù lẹ́rú bó dẹ̀ ṣe ń lọ nìyẹn. Every Yorùbá politician is a slave trader. Oko ẹrú ni wọ́n ń tà wá sí òun náà ṣe kíà fún wa ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan. Ó ń ṣàlàyé pé ẹ máa lé wa kúrò ní orí ilẹ̀ wa ẹ máa gbalẹ̀ but ó wá contradict ara ẹ̀ ó ní landmass àwọn lè kéré ṣùgbọ́n in population àwọn pọ̀ so ó mọ̀ pé àwọn Ìgbò bí wọ́n ní landmass ìyẹn kó mọ̀ pé ilẹ̀ wọ́n ní ilẹ̀ tí wọ́n bì kan
landmass àwọn lè kéré yẹn ni pé wọ́n mọ ibi táwọn belong sí ṣùgbọ́n wọ́n fẹ́ fi ipá ẹni sùúrù wọ́n mọ ibi táwọn strong sí wọ́n mọ ilẹ̀ wọn bó ṣe rí ṣùgbọ́n wọ́n wá lè wá kó fẹ́ gba ilẹ̀ onílẹ̀ ibẹ̀ yẹn ó kọ́ traditara ẹ̀ wípé we know our landmass is small but we are large in population so ó mọ̀ ìpè ibi táwọn belong sí nìyẹn so tá a bá ń jí àwọn èèyàn wa kí tá a bá ń ta wọ́n jí wọ́n dẹ̀ ní Yorùbá bọ̀ wọ́n ní pásá òfúnra ó já sígbó àjà òfúnra ó jì wálẹ̀ onílé tí ò bá fúnra wọ́n ní ájà ló máa kó ilẹ̀ Yorùbá àjà ti ń kó wa nílé lọ àwa nínú ìfúnra adé ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí lójoojúmọ́ fún àwọn bàbá wa wípé ewu ń bẹ lóko lóńgẹ́ a lè máa finá sí inú orí òrùlé sùn àárín ni ọmọ Yorùbá wà ní Nàìjíríà àlọ́rẹ̀ẹ́ ọ̀tá la nítorí yí wa ká gbogbo alárí gbogbo ètò tó ṣe ní election 2023 nígbà tí wọ́n fẹ́ gba Èkó tó fẹ́ gbà kò kí ṣe by election conspiracies ni nítorí wípé gbogbo wa la mọ̀ nǹkan tí Tinubu jẹ́ lẹ́kọ̀ọ́ gbogbo aládẹ mọ influence àwọn governors tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ election ẹlòmíì ọmọ ìyá ẹ̀ gan ó fẹ́ fi sípò tó bá ti fẹ́ kúrò ńbẹ̀ àwọn tó bá ti list àwọn tó tọ́ mọ́ ọ̀kan lè control tó bá ti kúrò ńbẹ̀ àwọn náà máa ń gbé sí ṣùgbọ́n in the case of Lagos of 2023 election at Abuja ni òfin ti wà kí wọ́n gbọ́dọ̀ gba Èkó kù lọ́wọ́ Yorùbá and this conspiracy ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ tó jẹ́ pé nígbà at every crucial period of history àwọn Ìgbò àtàwọn northerners wá papọ̀ láti tẹ Yorùbá mọ́lẹ̀ òun láti ṣe rí látàyè Azikwe tó jẹ́ wípé wọ́n fi ọgbọ́n nítorí pé àwọn àtàwọn northerners yìí wọ́n ní program fúnlẹ̀ Yorùbá láti sọ Yorùbá di adúlẹ̀ Nàìjíríà òun náà ṣe fi ọgbọ́n tó create Midwest láti cut the eastern part of Yorùbá land láti cut away from the mainstream àwọn ọ̀tá yẹn àwọn problem yẹn òun ló sùn àlẹ́ lónìí tó jẹ́ pé wọ́n ti reorientate àwọn ifo àwọn Benin láti máa sọ pé wọn kì í ṣe part of Yorùbá ṣe ti rí pé problem tó yẹ ká bàbá wa máa face ká máa solve láàrin ara wọn ká máa fi àṣà wa àti ìṣe wa ká máa fi máa communicate láàrin ara ká lè máa mọ̀ pé a wà nínú unity kàkà bẹ́ẹ̀ ọ̀tọ̀ nìkan táwọn bàbá wa ń gbé ṣe kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo alárí nǹkan tó happen lẹ́kọ̀ọ́ kò sí ọ̀nà tẹ́lẹ̀ gbà kò sí nǹkan tí wọ́n lè ṣe tó fi jẹ́ pé wọ́n ní Tinubu ó lose election ní Èkó is conspiracy àwọn tó ń ṣe mọ̀ nǹkan tó ń ṣe wọ́n dẹ̀ fẹ́ lo ọ̀rọ̀ lọ yẹn bó tẹ̀ jẹ́ pé lọ́tọ̀ àṣẹ politics ṣùgbọ́n ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ kó má kàn wá àádásí náà ni láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé well ara nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí títa fi tara wa lọ́pọ̀ fún àwọn aráàta wọ́n gbé election yẹn wá nítorí kí wọ́n má lè jẹ́ kí Tinubu kó ní káàní kí wọ́n ṣe ọ̀rọ̀ Yorùbá nation ni Tinubu ò lè jẹ́ president Nàìjíríà ẹ gbàgbọ́ bó ṣe rí nìyẹn torí gbàtà gbọ́rọ̀ yìí wá initially wọ́n ti wọ́n níwò wípé wọ́n ní allow Tinubu kó jẹ́ president Nàìjíríà and the tactics there wọ́n ní pé wọ́n fẹ́ kó loose lẹ́kọ̀ọ́ tó jẹ́ bẹ́ẹ̀sẹ̀ wọ́n dẹ̀ fẹ́ kó loose ní Ọ̀ṣun tó jẹ́ state so wọ́n lè lọ against ẹ̀ pé ẹni tí ò win election ní state ẹ̀ tí ò dẹ̀ win election ní bẹ́ẹ̀sẹ̀ báwo ló ṣe jẹ́ president Nàìjíríà that was the tactics during the election kò kàn wá ṣùgbọ́n àwa kan sọ analysis kan tó happen gbà yẹn fún wa ni ká lè mọ̀ wípé ọmọ Yorùbá inú ewu lára wà orí ọ̀fẹ́ Yorùbá nation agitation òun náà ṣe wọ́n níwò wípé tí wọ́n bá gbà fún definitely the timid crowd tí wọ́n ti gba Yorùbá nation wọlé as at that time kò ní sí choice than the generality of Yorùbás to go Yorùbá nation side òun náà ṣe mọ̀ọ́mọ̀ fi sí wọ́n dání gbòdìgbò ń sìn so à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ẹ̀ fún akálẹ̀mọ̀ wípé inú ewu ni ọmọ Yorùbá wà ní Nàìjíríà ẹ wo àwọn tá a gbà wọlé ẹ wá jẹun agbómi ìṣanwó fún wọn sanwó wọn káwọ́ bó oúnjẹ tán wọn wá fọwọ́ kejì wọn fẹ́ fi mú a lọ́wọ́ dání pé káwa má jẹun láti yó ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú náà a lè nífẹ̀ẹ́ ọmọ làkejì
mọ́mì mi a lè nífẹ̀ẹ́ ọmọlàkejì jura wa lọ wọ́n ní tí wọ́n bá ń jó ni tó bá ju ẹlòmíì èèyàn àkọ́kọ́ gbọ́ta ní kẹtara ẹ̀ kúrò kó tó lè rẹ́ lòmíì ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ jẹ́ ká tají kúrò nínú oorun tá à ń sùn yìí ìdààmú pọ̀ nílẹ̀ Yorùbá ogun pọ̀ fún nílẹ̀ Yorùbá ògo tọ́lọ́ndé ìgbéwò wá òun ló fa ogun yìí ṣùgbọ́n àfúrà já mọ̀ láti wọn bá ṣe máa jẹ ogun yìí kó ogun yìí kó lè búyọ bí òun láyé sọ pé ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ẹ bára yín sọ̀rọ̀ ewu ńlá wà wájú wa àwọn Gẹ̀ẹ́sì Amẹ́ríkà ọ̀tá fún wa àwọn tá a tún bá gbé tá a sọ pé tó ń jọmọ ìyá fún ara tún bá lò tí wàá dùn síta fàmọ́ra kíyà máa jẹ wọn náà fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àwọn Fúlàní wá látòkè àwọn òyìnbó lò wọ́n náà máa tì wá sínú òkun so ẹ wo condition tá a wà àwọn tó ń dẹ̀ fẹ́ gbalẹ̀ wa àmọ́ yìí nǹkan tá a ní àmọ́ yìí ara wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ pé gbogbo àgbáyé pátápátá àwa gan ló ń pè ní Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá ṣé gbogbo ilẹ̀ mọ̀gán tábìlẹ̀ ẹjọ́ mẹ́ta yìí nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n sọ wípé àwọn Ìgbò pé àwọn náà ní Ilé-Ifẹ̀ now ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ nígbà tá a máa gbọ́ wọ́n ní arákùnrin kan ti ṣe ìwé tí arákùnrin yìí ṣe kí ló fẹ́ mú lọ́wọ́ wọ́n ti recommend ẹ̀ kí wọ́n máa kà ní primary school àti secondary school ìwé wa sọ wípé àwọn ọmọ ogun kan láyé àtijọ́ ni wọ́n lé àwọn Ìgbò kúrò ní Ilé-Ifẹ̀ pé it was a conquered town ní Yorùbá gbogbo àgbáyé ló dé àmọ̀lé ẹni tó sọ pé Yorùbá ní ìpìlẹ̀ ayé history tẹ̀ tún ṣe àwọn àlàyé kan fún wa bó ṣe jẹ́ pé even Egypt lónìí Yorùbá ló tẹ Egypt dó so tó bá ń sọ pé àwọn dúdú náà wà ní ayé àtijọ́ ní North Africa kò sí rọ́ńbẹ̀ torí history ti proof ẹ̀ ń sìn kámẹ́ẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn Ifẹ̀ bíi mẹ́ta tó ti wà àwọn Ọ̀yọ́ bíi mẹ́ta tó ti wà kó tó di pé wọ́n ti wá sísàlẹ̀ ń bí so ṣé àwa tá a ní irú history yìí kátẹ́lù lóòótọ́ àwọn ọmọ Ìgbò náà ní Ilé-Ifẹ̀ níbo ni ìdílé wọn wà ní Ilé-Ifẹ̀ ọ̀rọ̀ yìí àṣìmámọ̀rọ̀ yìí wá táì máa tún sọ ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí ẹ̀yàn mọ́kàrọ̀ òjíire afẹ́kẹ́ farabalẹ̀ ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ ìṣíwájú yín tó ráṣí padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí kájọ tó dá wàhálà yìí sílẹ̀ bàbá wa ọ̀ ní iṣẹ́ wà lọ́wọ́ yín nítorí pé àwọn kẹtẹ ẹ̀dà sílẹ̀ ẹ ṣeun ok ẹ ṣeun. New 3-bedroom apartment at off Adetola Aguda. This place is going for 4.5 million naira yearly, and I'm sorry to say this, I'm very, very sorry. It is for only Igbo clients. I'm not really supposed to say that, but I should say it. So when you are coming into my DM, you'd know if you are qualified for this place or not. So it is only for Igbo clients. It is for 4.5. When I say it is only for Igbo clients, every landlord has their preference. So there are places that the landlord would prefer only Yoruba clients and all that. It is not a new thing. It is not strange. It is not weird, and it is not ridiculous. That's just the criteria for getting this apartment, and everyone has their preferences and their criteria. So before you also start bashing the landlord, just know that everyone has had their taste of tenants. So when a landlord prefers one tribe to the other, don't blame them. People can be funny at times. Anyways, let's go there. ṣe ti gbọ́ ọmọ Yorùbá pọ̀dà kan òun ló nílé tó fẹ́ fi rent bóyá ní Sùúrùlérè bí nǹkan ló ti pè é tí ilé yẹn wà tó fẹ́ fi rent ẹ wá gbọ́ àpọ̀dà ẹ̀ ó ní Ìgbò nìkan lòún fẹ́ kó gbà ọ́ ọmọ kékeré ni ó dàbí sídàkúsídà kò kọ́ ló nílé bóyá ìwọ̀n ti tẹ́lá tí landlord ẹ̀ sọ fún ẹ tó fẹ́ tó ní kó bá àwọn ilé rent nǹkan tí òye ni pé ọmọ Ìgbò bó ṣe sọ pé 4.4 4.6 yẹn
They can even pay the 4.8. Tó bá ní kó sanwó ọdún kan, wọ́n lè lọ́wọ́ ọdún méjì lọ́wọ́ máa san. Tí wọ́n bá sanwó ọdún méjì yẹn tán, wọ́n lè gbé ibẹ̀ yẹn fọ́dún mẹ́ta kó máa sanwó. Wọ́n á ní kẹgbẹ́ wọn lọ sí court. Owó nígbà tí wọ́n bá wá ibẹ̀ yẹn lọ́wọ́ ti máa lọ kọ́lé tiwọn. Wọ́n á dẹ̀ balẹ̀ yẹn jẹ́. Ìgbà ní gan wọ́n máa ń sọ wípé one day nígbà tí wọ́n máa ń sọ ni they try to say that one day I wish my landlord to become my tenant. Ibi tí wọ́n yọ lórí burúkú dé. Ìka burúkú sadist òun ni wọ́n. Ẹ wá sí Èkó wọ́n gbà yín láyè ẹ wò gbà tí ìbò ogun ní 1966 tí wọ́n ní wọ́n jagun àwa sì kéré nígbà yẹn. Gbogbo nǹkan wọn tí wọ́n fi sílẹ̀ ọmọ Yorùbá wọn tọ́jú ẹ̀ ní kódà àwọn ilé wọn tó fi rent wọ́n gba owó wọn kówó yẹn fún wọn ni ọmọlúwàbí ló sọ wájú bá a ṣe dá àti àwọn olórí wa ṣé gbà ayé Awólọ́wọ̀ ìjà rẹ̀ ọmọ Yorùbá kókó máa ta ilé bàbẹ́ ṣùgbọ́n gbà tí wọn ò bá nílé tó jẹ́ pọ̀ àwọn olórí ìlú náà àwọn politicians tọ́jú òun olówó tọ́jú òun olórí ìlú ni wọ́n ń ṣòwò ògbògi olóró tó ń kó wọlé tí wọ́n bá ń tà fún àwọn ọmọ kéékèèké níbo ló ti rí ọwọ́ tó ti ẹ̀ ní gbògi olóró gan oríṣiríṣi ni wọ́n lò omi gọ́tà wọn ni wọ́n á sun wọ́n á lò wọ́n ní ọwọ́ tó bá di ìlú rẹ̀ ń sùn nígbà tó wọn mọ iléèwé wọn ò rí lọ bó jáde bó wá lọ sí iléèwé náà bó bá wà ní iléèwé wọn ò ríṣẹ́ kí ló dé tí wọn ò ní dìdì ìdàkudà tí ìjọba ò tiẹ̀ fún ọ̀nàání ọmọdé fún ọ̀nàání àgbàlagbà àwọn òbí arún wọn lọ sí iléèwé títí ọmọ náà tún jáde iléèwé kò ní ríṣẹ́ àwọn lọ́tún máa bọ́ ọmọ yẹn ọwọ́ ọmọ tiẹ̀ òun òbí ní tiẹ̀ mú ọmọ wọn wípé kọ́ lọ ṣiṣẹ́ aṣẹ́wó àbí kọ́ lọ ṣiṣẹ́ ìyàwó iṣẹ́ ni lọ́dọ̀ tiwọn. ọmọ Yorùbá ẹ jẹ́ fura ẹ fura gidi gan òun ló ṣe kó gbà ní tí bàbá wa bá jí Akíntóyè tó bá sọ̀rọ̀ fún àwọn Yorùbá wọ́n á ṣe àròkàn ní kí Ọlọ́run ẹlẹ́dàá kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ohun ìgbàgbé. Bàbá òbí ló ṣe gbọ́ bí Yorùbá tó sọ lọ́mọ Ìgbò tó ń sọ wípé ọmọ Yorùbá tó sọ wípé preference ọmọ ní wípé ọmọ Ìgbò lòun fẹ́ gbélé fún ọmọ tenant lòun fẹ́ ní tenant. Òun ni mo ti sọ ọ̀kan mi mo ti sọ̀rọ̀ sílé kinní yẹn iṣẹ́ tó ń ṣe nìyẹn o iṣẹ́ tó ọmọ Ìgbò ń ṣe nìyẹn o. Àwọn òbí mi ní property bẹ́ẹ̀ náà lèmi fúnra mi ní property mi ò gbọ́mọ Ìgbò sílé. Torí mo mọ nǹkan tí ojú àwọn parents mi tí wọ́n rí lórí ọmọ Ìgbò àti nílé ni àti ní store àti ní shop ni bó ṣe ń ṣe nìyẹn. Tó bá gba ìsọ̀ lọ́wọ́ yín wọ́n á gbà débi pé wọn ò ní sanwó ṣé nígbà tí wọn ò bá sanwó wọ́n bá wá sanwó nígbà tó bá gbà sọ irú tọwọ́ Èkó ẹ máa wo strategy tí wọ́n ń lò wọ́n á gbà wọ́n lè gba ọdún 5 wọ́n á sanwó ọdún 5 fún ọmọ onílé nígbà tó bá nínú Èkó ni mò ń sọ oníbà ológun kọ́kọ́ bẹ́ẹ̀ yẹn tó bá sanwó yẹn tí àwọn yẹn bá ti wá mú owó tó ti ṣe bó ṣe wù wọ́n ó wà bẹ́ẹ̀ as usual lẹ́yìn 5 years yẹn wọn ò ní jáde ní ṣọ́ọ̀pù yẹn wọn ò ní sanwó wọ́n lè ṣe another 2 years wọ́n á ní kọ́gbọ́n wọn lọ sí court wọ́n wá padà wá lọ bá àwọn ọmọ yẹn nígbà tó ti mọ̀ wípé wọn ò ní choice wípé are you sure you don't want to sell this shop we can pay you so amount nígbà tó wọn náà bá gbọ́ millions ṣọ́ọ̀bù wọ́ọ̀sì tó yẹ pé ó lè tó kan 30 million tó bá sọ wọn pé we pay you 25 million or 20 million nígbà tó ní 20 million lọ́nà tó dẹ̀ sọ fún wọn tẹ́lẹ̀ just about 5 million kí á ní wọ́n máa gbà. Wọ́n ti lérò pé owó tó níye àbùkù kan kò sí iye ìgbà ọ̀tá àṣìṣe ṣó ń tọ́jọ́ ni kíákíá ló máa tán
kọ́lẹ̀ tí wàá gbà kí ní ẹ̀ tó bá jẹ́ ọmọ Ìgbò tó wàá gbà kó tó fi ṣe irọ́ ó wà ń bẹ̀ yìí lọ́ máa fi ṣe wọ́n á fi ra góòlù sọ̀rọ̀ wọ́n á fi jó wà ń bẹ̀ wọ́n á fi gbogbo ẹ̀ ṣe gbogbo yamayama tán tọ́wá di ẹni tí ẹ kókò ní nílé irú wọn lọ ọmọ Ìgbò yìí bá wí ẹ jẹ́ kọ́gbọ́n ẹ̀ tó kù jẹ́ ẹ̀ tí ì ta ilé ọ̀hún bàbá yìí tó fi sílẹ̀ fún nílé kù ẹ kọ́gbọ́n o torí nínú Balógun nínú gbogbo Ìdúmọ̀tà gbogbo àti kínní táfi dájà táfi dé kí ló ṣe ń korúkọ ẹ̀ ọmọ Ìgbò ló wà ń bẹ wọ́n ti tì wọ́n síta gbogbo òkò yìí yẹn ọmọ Ìgbò ló wà ń bẹ rírà òun ni tá a bá ṣọ́ra ọlọ́ọ̀má ìkílẹ̀ Yorùbá kò di tòun lẹ́ ń gbọ́ yẹn yìí tó sọ inú conference kan ni ọ̀rọ̀ yẹn ti jáde òkè wá wo àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ inú conference kan ló ti jáde ọ̀rọ̀ ta kọ́kọ́ pè lálákọ̀ọ́kọ́ yẹn bàbá ògùn níbi ẹ bá gbóhùn sókè ẹ bá mi sọ̀rọ̀ lórí fídíò yẹn á sì ní fídíò méjì tá a máa pè lálẹ́ ká tó lọ ẹ ṣe. ẹ ṣeun gan ni tọ gbogbo àlàyé tẹ̀ ń ṣe wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dé inú ẹ̀ á di odidi. Mo ń ṣàlàyé láwọ̀kọ́ fún wa wípé ibi tá a bára wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè lónìí ìfọ́sowọ́pọ̀ àwọn ọ̀tá ni torí kọ́lọ̀ kó gba lọ́wọ́ ẹni tó ṣọ́ ni téèyàn ò ṣọ́ àwọn tó ti mọ̀ wá ju bá ṣe mọ́ra wa lọ àwọn wọ̀nyí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe látẹ̀yìnwá gbogbo àwọn leadership tá a ti ní Nàìjíríà tó jẹ́ pé leadership tó ń jẹ́ fún wa ọmọ Yorùbá náà fi ń gbógun tì gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá náà ti bàjẹ́ tán wọn ò jẹ́ ká ní ìgbé ayọ̀ wọn ò jẹ́ kọ́mọ Yorùbá kóríṣẹ́ ṣe wọn ò jẹ́ kọ́mọ Yorùbá kórí ìgbérere ayé lò nítorí ìdí èyí nígbà tí wàhálà àti ìdààmú dé tán tí ò síbi tó fẹ́ yà sí wọ́n láti máa gbé dúkìá wọn tà láì mọ̀ wípé wọ́n fi ọwọ́ ara wọn wọ́n fi ṣera wọn lóòótọ́ a lè máa bú ọ̀pọ̀lọpọ̀ wípé wọ́n kó ti létà ṣùgbọ́n tá a bá ní káàró jinlẹ̀ nígbà tó bá sọ ọ̀rọ̀ ìlú tó fi ebi tó fi ṣe nǹkan lóró ìjà weaponizing even food weaponizing infrastructural facilities tó sọ gbogbo ẹ̀dí ohun ìjà ogun tó ń fìyà jọmọ Yorùbá tí a bá jẹ́ èèyàn kò sí nǹkan téèyàn ò lè ṣe òun ló fi jẹ́ wípé tó má pèèyàn ní àbífọ̀ ọ̀rọ̀ apá ìfún ẹ̀ mọ́ tí ojú ọmọ Yorùbá tó bá wá rí bó ṣe ń rí yìí ṣé kò yẹ ká wà nínú ìfẹ́ ká wà nínú ìṣọ̀kan láti gbára wa kúrò ní ọwọ́ ìyà ibi òun la ṣe ń pe ogun ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire wípé ẹ jẹ́ kí iyán wa kó di àtúngún kí ọbẹ̀ wa kó di àtúnṣe ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi kóra wa jọ kó má di pé a máa sọ ilẹ̀ wa nù kó má di pé a máa sọ ìtàn wa nù kó má di pé gbogbo ohun tó lọ ń dá wọn wá tó lọ fi ní ká lọ jẹ́ èèyàn láyé tọ́jú pé àwa ní àkọ́dá Ọlọ́run Elédùmarè tí ṣù dẹ̀ ń sọ ipa tá a ti kó tọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà dẹ̀ ń sọ pé láti ara wa náà ti jáde lọ kó wá jẹ́ pé àwa náà wà ní símọ́ tẹ́ bá dẹ̀ rí àtó ń jẹ wá yìí àwọn tó ti mọ ìṣẹ̀dálẹ̀ wa tínú bí tó jẹ́ pé wọ́n wà nínú ìlara sí Yorùbá àwọn náà ń gbìyànjú láti máa sọ wá di ìdàkudà ní ilẹ̀ bàbá wa òun la ṣe ń bẹ̀yìn wípé ẹ jẹ́ kí gbogbo wa ká finú konú káwá bá ṣe máa kóra wa jọ ẹ̀yin gómìnà wa nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o ìdí ẹ̀ ni wípé ẹ̀yin lẹ lónìí owó ń wọlé many of our governors are opportunists ẹni tọ́mọ̀ ló fà wọ́n sínú ọ̀rọ̀ ṣùgbọ́n ìjà wọn lè ronú wípé ọ̀rọ̀ yìí is temporary fúngbà díẹ̀ ni àtúbọ̀ tó ń bọ̀ ní ọjọ́ iwájú ẹni ọmọ ẹ̀dẹ̀ máa ní ọmọ ọmọ níbo lẹ́fẹ́ káwọn ọmọ yín wà ní ọjọ́ iwájú nígbà tí ẹ bá talẹ̀ yín tán ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ló jẹ́ pé they are condescending into the current conspiracy over Yorùbá nation over Yorùbá people nítorí pé gbogbo àwọn tó láwọn òṣèlú yìí àwọn gómìnà yìí ni wọ́n personalize ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń tap as a private property fáwọn aráàta gbogbo ọ̀rọ̀ ajé wa wọ́n sọ personalize pé àwọn ló pé àbí ẹni pé nǹkan state pé àwọn ló ní
wọ́n ń invite àwọn external companies kó a máa rà lọ́wọ́ wọn, wọ́n ta ilẹ̀ paying into their own private purses. Ọ̀rọ̀ tó jẹ́ ti ìlú wọ́n fi politics wọ́n fi personalize wọ́n fi hó ohun ẹ̀. Nígbà wo la máa ṣe léyìí dà? Gbogbo alárìnkan tó lọ l'Amẹ́ríkà nígbà tí Trump wọlé. Gbogbo alárìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nígbà tí Trump wọlé. Náà tó bá lọ́la ń sìn tó bá ní kí gbogbo àbátà wà lóyìnbó tí àdáwọ̀dé bá wọn tán ní ká kúrò nílùú wọn, níbo la fẹ́ dé sí nígbà táwọn àjèjì bá ti gbalẹ̀ wa tán ti pin mára wọn lọ́wọ́ tán ti ń pa wá sínú ilé? Níbo ni ká dé sí? Ibi la wà ní around 2011 nígbà tó ń sọ̀rọ̀ nípa Windrush níbí báyìí tán dìde pé kí gbogbo àwọn tí ó ń tàn níwèé kán padà sílùú wọn. Thousands of Jamaicans tó jẹ́ pé wọn níbi tán lè lọ tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n láti ilẹ̀ wájú wọ́n tán lè wálé mọ́ tá à ń pè láwọn àwọn èrèké náà dẹ́pọ́n kọ́ mi suicide wọn ò mọ ibi tó fẹ́ yà sí. Tí ó bá di bíi 5-10 years time tí Britain ní pé ẹ kúrò nílùú ẹ̀yin dúdú níbo lẹ fẹ́ ká dé sí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń sìn over 60 over 70 wọ́n fẹ́ wálé nítorí wàhálà tó wà nílé wọn lè wá. Adẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká gbìyànjú ká fọ́sowọ́pọ̀ káwa náà káwa nǹkan project ká fúgba ilẹ̀ wa. Ẹ bá jẹ́ kí n tàn yín àjẹ́ nígbà tí a rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is conspiracies. Bẹ́ẹ̀ kò yá àtàbá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí kò yá àwọn èèyàn wa. Nígbà tí Soludo tó jẹ́ central bank governor Anambra State nsìn tó jẹ́ central bank governor ó empower àwọn Igbo based banks. Òun tó sọ pé òun ló ká máa yá ká máa gbé owó fáwọn Ìgbò láti máa ra ilé ní Èkó. Gbogbo plan ọ̀rọ̀ Èkó yìí ti ń bọ̀ tipẹ́tipẹ́ táwọn èèyàn ò ní fura. So gbogbo chip owó tán rí àtọwọ́ àwọn nǹkan míì tán gbé tán gbé wá tán gbé lọ tán fi ra nǹkan wọlé àwọn nǹkan yìí. Now ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí àwọn ọmọ Yorùbá dẹ̀ dákẹ́ bí ẹni pé àríran bí ẹni pé àmọ́ kan tó ń lọ kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ kí iyán di àtúnkù kí ọbẹ̀ di àtúnṣe. Nǹkan tó wà nílẹ̀ yìí kọjá bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Ọ̀rọ̀ patikọ́ ni ọ̀rọ̀ wa gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí. Ẹ jẹ́ ká wo àtúbọ̀tán, ẹ jẹ́ ká wo ọjọ́ iwájú wa. Ẹ̀yin gómìnà wa kí ló dé tẹ̀ ń sùn? Adé ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ ká play video. Àlòkù méjì ẹ jẹ́ ká fi gbélé kẹrin. If you are not Yoruba, please swipe. I repeat, if you are not Yoruba, please swipe. This video is not for you. I'll give you 3 seconds. Please swipe. Thank you very much. Yoruba, ẹ̀yin ni mo bá lọ́rọ̀, ẹ̀yin ni mo bá lẹ́jọ́. There's so much happening right now. There's so much happening. We have a threat right now. We have a threat to our existence. Yes. There's a very big threat to our existence. We have a threat to our political space. We have a threat to our culture as well right now. Some people are trying to take what belongs to us. Yes. Some people are trying to take what our ancestors worked so hard for. They're trying to take it away from us. Is this how we're going to be looking at them? Earlier this year, 2025, Igbo Women's Association threatened to sue the Lagos State government. Yes, I repeat, the women's wing of Ohaneze, they're threatening to sue the Lagos State government just because the Lagos State government wants to mandate Yoruba language in public schools. And you know what's very funny about this? The exact thing is happening in Abia State right about now, and there's nobody saying nothing about it. Just look at this. At first, they claim Lagos is no man's land. These same people will tell you Ijebu belongs to them. These same people will tell you Ejigbo belongs to them. In fact, they are even laying claims right now
to be the founders of Ile-Ife. Just take a look at this. You know, when Labour Party won the presidential the presidential election in Lagos State, IPOB, the next morning, IPOB raised their flag in Lagos State. Yes, they did. The question I'm asking right now is why don't you ṣe kini? Kí lẹ́yìn rò pé ń ṣẹlẹ̀ táwọn ẹni yìí fi ń ṣe gbogbo kini? Ǹjẹ́ ti bára wa sọ̀rọ̀, ǹjẹ́ ti rórí wa wò? Even gan GRV, that's the Manchurian candidate. Ṣé rántí ìgbà tó sọ? He said if he wins the Lagos State governorship election, he is going to abolish the kingship system in Lagos. GRV. Chinedu Gbadebo Rose Vivo. Ask yourself why. Why this attack on our culture? Why this attack on our land? Why this attack on our existence and Yoruba people? Shibayama wono ele. Shibayama drutana ele. The past 10 years now, these same people have been trying to be the governor of Lagos State. Ask yourself why. In 2015, they tried to be the governor of Lagos State. Here's the receipt. 2019, the same thing. 2023, the same thing. Now, I'm asking you, Yorubas, why? Why are they doing these things? Do you know the Igbos? They wrote a book right now. The book is out, claiming to be the founders of Ile-Ife. Just take a look at this. Another one even said it's only a matter of time Igbos would conquer the Oduduwa Republic. Take a look at this. Can you imagine? Igbos have written 3 different books in 2025. Take a look at it. Why are they doing all these things? Kinidi, Toyin Sheobu Kini. Shibayama Uran. We have a pandemic right now in Yoruba land. Yes. Yoruba. A lot of Yorubas are dying of organ failure. Liver this, liver that. Kidney this, kidney that. And you know, life expectancy. Look at the life expectancy of Yoruba youth right now. Hello, one obituary, 52, 53, level my bambe. Kilo fa. Fake products. These people sell fake products in our land. That is what they do. Just imagine, just this year, 1 trillion naira worth of fake products was seized in Onitsha market. Only just look around you. Tell me how many family members, friends, neighbors you know have died of organ failure. It's so bad. Do you know these people even sell fake baby milk in Yoruba land? Chemist. When you're sick, you just go into a chemist and you tell them to give you this, give you that. Medication staying right. Fake. Ṣẹ́tìrì nǹkan tí wọ́n ń ṣe ó yé wọn. A ní ẹ̀wà pupa ẹ̀wà ọdún yẹn tí àwọn èèyàn ní port àti tọ́ta lọ́jà. Bẹ́ẹ̀ni. Mo lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ sísá mi. A sì ẹ̀wà kan bá a ṣe gbẹ́wà ẹ̀ tó iná. Ilé gba olùkọ́ ni. A bá sọ̀kalẹ̀, a fọ́ ẹ̀dẹ̀ mọ̀ pé kí ló ṣe ń pè ẹ̀wà l'Amẹ́ríkà ó wọ́n ju ọ̀dọ́ bí wọ́n bìbà ẹ̀ lọ. A fọ́ títí. Sísá mi ní kò tó fi ń pìsáàbẹ̀ ìgbà ẹni ò tètè mọ̀. Lẹ́tà tí mo wá dé bí tí mo wá ń gbọ́ lẹ́nu ọmọ èèyàn ni snappers oògùn èkúté tó fi ń pa èkúté lọmọ Yíbò ń dà sínú ẹ̀wà tó fi ń pìsáàbẹ̀ lórí kòkòrò kò bá máa wọ̀ bẹ̀. Snappers. Báwo lè ṣe ní kíndìnrín failure? Òun náà lè sọ yẹn 1 trillion of drugs.
That's medication, is not drugs. 1 trillion of medication. Ó lè jẹ́ Panadol, ó lè jẹ́ paracetamol, ó lè jẹ́ oògùn kí ló ṣe oògùn antibiotics, malaria, ó common oògùn malaria. Wọ́n máa ṣe fake lóríṣiríṣi ọmọ Ìgbò yìí. Bẹ́ẹ̀ náà lọ tí ọ̀wọ́n wine àtọ̀wọ́n spirits bí ẹlẹ́sìn ìkọ̀kan bẹ́ẹ̀ yẹn. They brand them in Lagos. Ẹ máa lérò pé imported ó níbi tí wọ́n ti ń dùn. Even bottle water, sachet water kí ló ti máa ń pè omi tó wà ní nylon yẹn. bẹ́ẹ̀ni. Kí ló ti máa ń pè omi yẹn sachet tó wà ní nylon. Pure water. Wọ́n lọ rọ́ tó sílẹ̀. Tẹ́ bá wò ọmọ Ìgbò yìí. Omi kànga bẹ́ẹ̀ ni. Wọn ò níbẹ̀ wọ lọ́wọ́ tó bá di kọ́ tajà. Wọ́n ti wá gbogbo balógun pátá gbogbo ìdúmọ̀tà pátá ọmọ Ìgbò ló gbà. Tẹ́ bá máa rí Yorùbá títì ni wọ́n wà tí wọ́n pàtẹ sí. Wọ́n á tún máa lé wọn wẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ àjìyà gbé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ fi rẹ̀ tẹ́ ẹ̀ fi ṣọ́ọ̀bù rẹ̀ tẹ́ wà lẹ́kọ̀ọ́. Ẹ bá wa pín ètò yìí gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò yìí. Tá a bá ń sọ pé kò kàn wọ́n torí pé owó tí wọ́n máa gbà tí wọ́n ń gbé ilé fọmọ Ìgbò tí wọ́n ń gbé ṣọ́ọ̀bù fọmọ Ìgbò tí wọ́n ní Yorùbá ẹgbẹ́ wọn tí wọ́n gbé fún ìyà ń bọ̀ á jẹ wọ́n ọmọ wọn náà. Àwa landlord tá a mú owó tá a gbé sókè tí a jẹ́ kí ọmọ Yorùbá ó lè afford láti rent ilé. Àwa nìyẹn Ọlọ́run ọba nìyẹn o. A mọ̀ pé sìmẹ́ǹtì wọn, a mọ̀ pé nǹkan wọn, ṣùgbọ́n ṣe tọmọlúwàbí ẹ̀jọ̀ nítorí tọlọ́run ọba. Yorùbá tó bá nílé ẹ gba ọmọ Yorùbá sílé, ẹ má jẹ́ kó wọ́n jù. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba. Mò ń bọ̀ ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba. Nítorí pé kò sí bó ṣe lè rẹ́ni kì í ṣe ni. Èèyàn mi kì í ṣe èèyàn mi kì í wá láàárọ̀ lọ́jà o. Ẹ jẹ́ ká ní àánú ara wa. Ẹ̀yin tí ẹ̀jẹ̀ ń ta ní tẹ̀ ń talẹ̀. Àgàgà ẹ̀yin ọmọ onílẹ̀ ó dàbí pé tí wọn ò tí ì kọ́lé sí ẹ má talẹ̀ fọmọ Ìgbò mọ́. Gbogbo ọ̀nà Ifọ̀, gbogbo ọ̀nà Ṣàngó, Abẹ́òkúta, Ìbàdàn, Èkìtì, Oǹdó ẹ ti talẹ̀ fọmọ Ìgbò tán. Ọ̀hún ò máa ní ta pọ́tọ̀ fúlàgì wọn ò máa ní ta fọmọ Yorùbá. Kódà kí ọmọ Yorùbá fẹ́ wọn bójọ́kùnrin bójóbìnrin ó máa fi orúkọ ọkọ àbíyàwó ẹ̀ ralẹ̀ ni kò lè fi orúkọ ara ẹ̀ rà á. Ẹ jẹ́ ká dídú òdodo bí bàbá ògùn ló ṣe máa ń sọ. Ẹ jẹ́ kí a ṣe kíni, ẹ jẹ́ ká ní àánú ara wa. Ká dẹ̀ ṣe ìṣọ̀kan. Ẹni tó bá ọmọ tó bá lè jẹ́ ká gbé wọn sókè. Kì í ṣe owó ilé lẹ máa fi kọ́lé ìlú ìmọ̀. Ṣé gbà téèyàn fi kọ́lé 50 million ní ìsìn tó fi kọ́lé tó jẹ́ 4 flats? Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba. Bẹ́ẹ̀ rẹ̀ tí ọmọ tí rẹ̀ ti yẹ sí ẹ̀yìn tí kìí yẹ padà síbẹ̀. Ó kàn wá bẹ́ẹ̀ náà ni. Torí bẹ́ẹ̀ ẹ má jẹ́ kí owó wọ́n jù níbi tí ọmọ Yorùbá ò ní lè gbalé bí kí ọmọ máa lọ ẹlòmíì máa kẹ́rù lókè àgbòkò ọ̀lọ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá ògùn níbi tó mọ fàlẹ́ yín lọ́wọ́ last video tá a máa play lẹ́yìn tẹ́ bá ti sọ sí ẹ bá gbóhùn sókè lórí. Ẹ ṣeun àjìyà tọ́ wọ́n ní tí ò bá ní ìdí obìnrin kì í jẹ́ kúmólú. Àwọn ọmọ káàrọ̀ òjìrè ibi tó fi káàrọ̀ àròjinlẹ̀ ni wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ àti ní gbogbo ilẹ̀ Yorùbá wọ́n gbógun tiwa ni. Irú ogun wo ni wọ́n gbé tiwa? Wọ́n mọ̀ kan tá a jẹ́ gẹ́gẹ́ bí ìran. Wọ́n mọ̀ wípé tá bá sọ̀rọ̀ nípa ọgbọ́n ìmọ̀ àtòye ọ̀dọ̀ wa ló pín sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́yàmẹ̀yà ní Nàìjíríà lónìí gbogbo ló jẹ́ pé abẹ́ àtẹlẹsẹ̀ Yorùbá náà wà. Tá a bá sọ̀rọ̀ nípa ìmọ̀ ọgbọ́n àtòye nípa ọ̀rọ̀ ọmọ Yorùbá àwa la jẹ́ náà.
àwa là ń ṣòwò àwa ní látàyè báyé àwa òwò la ṣe títí tá a fi lọ tẹ̀dó so many parts of the world tó bá wá ṣẹlẹ̀ ń sìn àwọn tó jẹ́ pé àwa ní orísun òwò tí àròwò ṣe mọ́ kí ló fà á mo ń ṣe àwọn àlẹ́ ọ̀rọ̀ fún alátẹ̀kan about the conspiracy against Yoruba people and Yoruba land. Ìgbà tá à ń dàgbà gbogbo wa la mọ̀ nǹkan tá a bá electricity, industrial centers, international institutions, lots and lots of franchise companies ó gúnlẹ̀ sílẹ̀ Yorùbá, multinationals wọ́n pèrè àwọn rán níṣẹ́, gbogbo area festac lẹ́kọ̀ọ́ kò ṣe kẹsẹ̀ bọ̀, àgbára bẹ́ẹ̀jà abẹ́rẹ́lẹ̀ kò lè bọ́lẹ̀, international companies everywhere, textile industries in every nooks and corners. Every year ìwọ tó lọ study law tó wá jáde wàá apply sí legal department àwọn companies wọ́n á gbà ẹ́ síbẹ̀ permanently as their legal adviser. Ìwọ tó jáde secondary school wàá ṣì wàhálà káàkiri wàá lọ wáṣẹ́ clerk lọ. Ìwọ tó bá ní luck tó bá rájà rí iṣẹ́ factory ní textile industries wàá máa fọwọ́ pa títí tó fi máa lọ fún A-level ẹ. Tó bá wá ní ọ̀rọ̀ fún láti yunifásitì wàá ṣiṣẹ́ fúngbà díẹ̀ wàá dẹ̀ gbégbésẹ̀ láti padà sí school. Ìwọ tó fẹ́ ṣòwò ó ti fi ọgbọ́n kó owó jọ nípa iṣẹ́ tó ń ṣe. Gbogbo àsìkò yìí ìwọ tó jáde secondary school tó bá dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́kọ̀ọ́ tàbí Ìbàdàn tàbí náwọn capitals tó bá fi wá gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ fóṣù mẹ́fà sí ọdún kan wàá kówó jọ ìwọ náà wàá lọ gbalé. Kí ni ìdí èyí? Nítorí wípé opportunities were abundant, industries were there. Ìwọ tó jẹ́ graduate tó jẹ́ engineer ni ẹ́, you have your place in every companies. Ìwọ tó jẹ́ researcher bóyá o lọ sí textile industry òun text cotton, the texture of cotton, the quality, kí ni àwọn product tó máa tara cotton yìí jáde. Ìwọ tó wà ní petrochemical industries, a lot of people ẹ wáṣẹ́ lọ sí oil industry, ẹ̀yin tẹ́ ẹ ṣe finance, ẹ̀yin tẹ́ ẹ ṣe economics ní secondary school, tẹ́ ẹ bá jáde ẹ lè ríṣẹ́ sí bank. Àwọn nǹkan wọ̀nyí ló fún ọmọ Yorùbá ní opportunity, resources that lè thrive as a people. As I'm talking, I feel like crying. Torí ọmọ Yorùbá ò rí ìyàtọ̀ fi jẹ ọmọ Yorùbá wípé it is conspiracy to create a situation whereby we are moneyless in Yoruba land. So deliberately we are being turned to beggars and non-achievers in Yoruba land. Wọ́n wá fa àwọn kan mọ́ra, wọ́n gbọ́ èrìgì lọ́wọ́lọ́wọ́ àtọwọ́ pé kankan ká máa tà sí oko ẹrú. Nígbà tó ti rẹ́ńdà wa kan useless tán torí ìwé la mọ̀ ń kà, ètò la dẹ̀ mọ̀ ń ṣe. Àwọn tó ń dẹ̀ ń kàwé yìí wọ́n ń ṣe òun wọ́n rí owó, but àwọn ò kì í ronú ambition owó torí inú kàríà wa làwa ti máa ń rí àwa ìdílé wa, orúkọ bàbá wa ló jọ wá lójú pé a fẹ́ kàwé. Ilẹ̀ Yorùbá lẹ ti rọ́mọ tí ò rí yunifásitì wọ̀ tó lọ kọ́ mi suicide torí pé ò rí yunifásitì wọ̀. Ilẹ̀ Yorùbá lẹ ti rọ́mọ tó fẹ́ ní WAEC ní first attempt tó lọ para ẹ̀. Because we are born to be ambitious, we are born to be career developers. Tá a máa ń sọ̀rọ̀ láyé òde òní àwọn kan máa pọ̀ tí ọmọ Yorùbá pé ọ̀lẹ ni wọ́n ní, wọn ò fẹ́ ṣiṣẹ́ ni. Where are the opportunities? 64 years of independence, a country
itself of electricity. Kí ni túmọ̀ ẹ̀? Power. Ẹ wo iṣẹ́ tí power ṣe ní ìlú yìí, electricity. At olóró train. Òun la máa fi gbé gbogbo nǹkan tó sọ mọ́lẹ̀ ayé pátá ni iná bá lọ. So if Nigeria is being deprived of electricity, don't you know that we are being gradually eliminated, stylishly being destroyed as a people? Mental destruction, physical disablement, and we are rejoicing, shouting and smiling, Kotifela. We are being conspired against. We have to come together and fight this cause as a unified force. There is conspiracy against Yoruba people in Nigeria. We are making waves across the world. The world is knowing us as high achievers, and our root is stinking. Everything is normal. Wọ́n wá ń pa wá nígbà tó ti rí pé ti wíkì wa pé àlágbára mọ́, wọ́n wá ń pa wá ń sìn, wọ́n wá kọ́ra wọ́n fẹ́ gba ilẹ̀ wa, and you think it's a joke, it's still a joke. Kí ló ṣubú tẹ̀ wá? Bàbá wa Ọọ̀ni kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Nǹkan tẹ́ dà sílẹ̀ lọ́kọ nítorí nígbà tẹ́ kọ́kọ́ gorí àgbèrè àwọn ìtàn tán àwọn àlàyé tó ṣe fún yín òun ló dàbẹ́ ni pé kò yé yín dáadáa nípa the Igbo people of Ọ̀rànfẹ̀ ancestry ní Ifẹ̀. Ilẹ̀ Yorùbá ni Olúwa fi ilé ajé tí wọ́n interview ilé lórí. Ilẹ̀ Yorùbá fi ta lọ́rẹ wípé ìṣẹ́ kan kì yóò ṣe ilẹ̀ Yorùbá, pé ìyà kan kì yóò jẹ wá, kò síbi tẹ́ máa rìn sí, ajé lọ́nà máa mú lọ́wọ́. Òun ló kírẹ́ẹ̀tì, òun ni Olúwa fẹ́ fi ilé ajé tó fi ta wá lọ́rẹ àti ilẹ̀ Yorùbá. Nígbà tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín wípé àwọn alálẹ̀ nìkan lọ pe ilé ajé padà wá sílẹ̀ Yorùbá about 5 years ago, ìyá wa kan tó jẹ́ àwọn tó wà nídìí ajé ní Ile-Ife nígbà tó ṣe ọlọ́jọ́ festival ní ẹ̀mí kàn sí pé kán lọ pe ajé padà wá pé Olúwa fẹ́ tú ilẹ̀ Yorùbá dá, and that was in 2020. Kò pẹ́ nígbà tá a bẹ̀rẹ̀ agitation ní mẹ́sẹ̀gì yẹn wá pé Olúwa ló fẹ́ rebuild ilẹ̀ Yorùbá, pé ọ̀rọ̀ wa láti padà, pé ilé ajé tó gbé lọ tó jẹ́ orísun ọ̀rọ̀ ẹ lọ pè wá. Bàbá wa Ọọ̀ni bèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bàbá wa Ọọ̀ni wá rí fáàsì Ìgbò ló fẹ́ sọ tó sọ pé Ìgbò, torí pé wọn àti Ìgbò iṣu yẹn délẹ̀ kọ́ mọ̀ pé Ìgbò people tó sound like Ìgbò. Nígbà tó tún máa sọ, there was another clip tá a máa play next time tí bàbá wa Ọọ̀ni tún sọ emphatically bí ẹni pé àwọn Ìgbò gangan lóòótọ́ àwọn brother wa ni wọ́n lọ ní kó padà wá. Bàbá nǹkan tẹ́ ẹ dà sílẹ̀ ẹ lọ bá wa tún ṣe, nítorí wípé history is going to speak about it. Wọ́n sọ ń sìn pé wọ́n ti recommend ìwé yẹn kí primary school àti secondary school kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ká wípé àwọn Ìgbò ni wọ́n ní Ile-Ife. A rí headline tí sàn gbẹ́nsìn pé nítorí pé they were quoting Ọọ̀ni, bàbá Ọọ̀ni. Nǹkan tẹ́ ẹ dà sílẹ̀ tí ẹ bá wá ṣàlàyé ẹ̀ fún wa, history is watching. Bàbá mi, a nífẹ̀ẹ́ yín o, kò sẹ́ni tó wà tí ò lè ṣe àṣìṣe. Wọ́n ní a gbọ́dọ̀ bá gbà wí, ṣùgbọ́n a gbọ́dọ̀ gba àgbà ní kíni ká gba àgbà lámọ̀ràn. Mò ń gbà ní àwọn mọ̀ràn wípé ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé kò sí pé misunderstanding history lẹ́sẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, kò kí ń ṣe ìpín Yorùbá láti ta ilẹ̀ fún àwọn àjèjì tí wọn ò mọ orísun wa. Ara
àwọn traces àwọn ancestral source Ọ̀rànfẹ́ ní Ilé-Ifẹ̀ kọ́tẹ̀ tó di kọ́sọ́ pọ́dún duwadé ní Olúwa ti fi nǹkan wọn yẹn ta lọ́rẹ ilé ajé. Ugbo people ẹ lọ Google lẹ̀ àwọn ní àwọn kan gbọ́ pé Ugbo lónìí ilé ajé wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ sí ní ìkẹ̀bẹ́ pé àwọn as at that time mí bàbá wọn àti ilé mọ the source of history nípa Ọ̀rànfẹ́ àti a lot of things ẹ kọ́ mọ̀ torí ẹ̀ṣẹ̀ dé àsọmọdé wọ́n ṣe gorí àgàgbà yẹn ni nǹkan tó wà ńlẹ̀ tí àbákọ́ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin wọ́n ti tẹ̀ sí inú ìwé ó ti wà nílẹ̀kọ̀ wọ́n ti fi ṣe ìwé wọ́n ti níjọba ti kárí ẹ̀ tí àbá ká kúrò ní ilẹ̀ wàhálà tó máa create fún wa ní ọjọ́ iwájú pẹ̀lú àwọn Ìgbò ṣe ń gbalẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ ń sìn Ọlọ́run má jẹ́ káká bá wọn ilẹ̀ Yorùbá o bàbá wa Ọọ̀ni ìrìṣà kábíyèsí o ajé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ o ní agbára ẹ pẹ́ fún wa o ẹbí yá gùn àṣẹ ẹni kò ní parẹ́ o ẹ bá wa kó nǹkan kúrò nílẹ̀ kó yé wọn wípé Ugbo people of Yorùbá land náà rìfà sí o adventurers ni wọ́n travelers ni wọ́n fishermen ni wọ́n well known in the olden days trading in fishing all of the coastal area yẹn ní habit sí adventure ló gbé wọn dé Ìlàjẹ táwà lọ́wọ́lọ́wọ́ the Ugbo people of Ìlàjẹ àwọn ni Ọ̀rànfẹ́ family ní Ilé-Ifẹ̀. Igbo Igbo people don't be opportunists exploiting the mistake of our traditional ruler, mistaking the Igbo people to be the Igbo people. The Igbos source from Ile-Ife and their Yoruba ancestral Yoruba ancestral. So ẹjọ ẹgbẹ́sẹ̀ o àrífín ó ti pọ̀ jù nítorí pé àgbà yìí láyè àrífín yẹn ó ti pọ̀ jù a lè ṣe nǹkan tẹ́ ń ṣe nílẹ̀ wa a lè ṣe lọ́dọ̀ yín o torí pé ẹ fọwọ́ Yorùbá láyè láti ra ilẹ̀ ní ilẹ̀ Ìgbò ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan ẹ̀yin you know that you have limited land so ẹ mọ bí tẹ́ belong sí now kí lẹ́ fi ìgbójú wa máa bẹ̀rẹ̀ sí ní wa fi torí pé ẹ ti ní pé we are down but we are not out and we are coming back by God's grace. Tí ẹ̀yin Ìgbò bá rò pé nítorí pé ẹ ti ní owó àwọn owó àjèjì tẹ́ ní tẹ́lẹ̀ fi halẹ̀ mọ́ wa láti wá fi gbógun tì wá alálẹ̀ Yorùbá gbógun tì yín it's a fact. Torí pé ẹni tó wá máa jogún kógún ìtọ̀kítọ̀ náà máa ń pa ẹ̀yin tẹ́ lọ ń ṣèwé ìjọba ti sọ pé àwọn ọ̀rẹ́ kọ́mẹ́ẹ̀dì ìwé yẹn o pé rọ́ ni o àwọn ìjọba ní wọn ọ̀rẹ́ kọ́mẹ́ẹ̀dì ìwé yẹn fún in any college and school ẹ̀dẹ̀ ń tà ọ̀dẹ̀ káàkiri pé ní kan máa kà pé I mean the Sun newspapers ẹ̀yin náà orí nǹkan tó gbé ní big headline Igbo's own Ile-Ife misinformation kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà. So, Egypt was originally a place that can save people from starvation and thirst because of the big river Nile. It was there. But the original people of Egypt, the one who really owns Egypt, was a Yoruba man. I've said this. I am not a Yoruba man. Whereby somebody will say, oh, this man is giving credit to Yoruba people. Me, I give credit to where it belongs. So if it does not belong to you, don't be envy when I am speaking. Just listen and learn with a free mind and free heart. The man who went and put his village on that place that is called Egypt today was originally called Kemi. That is why some people have corrupted it to Kemet. So everybody woke up is going to Kemet's village, Kemet's land. And that man was really a mysterious man with the powers. I'm saying this, and I will later show you where the Ewas learned their powers. It was this man who performed things of which
The people don't even understand. So, when the Greeks visited there, they saw a certain things that has been the man is doing that they can't apprehend. They just don't understand. So the Greeks say is Kemi is a very mysterious person. It's a very mysterious person. That is where they brought the word. Chemistry. Chemistry. Yes, we got chemistry. So it was chemistry that he was performing. Then the Greeks went and saw it. ẹ̀yin Yorùbá ṣé ń gbọ́ tara yín ṣé ń gbọ́ tara yín. It was him that was using the one we call Afa. So anybody Ifá náà sọ yẹn o Ifá. should say I am lying that Afa does not speak Yoruba language. Afa speaks Yoruba language. I'm not I will tell you and tell you the truth. From Yoruba. So Kami was the one who was performing all these things, and the Yoruba, his people were learning from him. So later on, the Ewas also went there. It was then that the dynasty after that Babakami has died. Then the Ewas also took power and became pharaohs there. So through the Kamis activities, the Ewas also learned the Afa tradition from the Yoruba people, the Yoruba man. I'm telling you the truth. Me, I don't lie. And I don't beg anybody to believe me. Whether you believe it or not, you come to see it one day. ọmọ Yorùbá ṣó gbọ́ tara ẹ. Then these people who have been ruling at Mesopotamia, which are the Akkans, the drought hit them over there. So they were moving along to get where they can get water and food. That is where they came to reach the land of Kemi. Then they used their language in begging them that Misremo, Moma Yebebitra, and that was what was corrupted to Mizrim. You see, it was corrupted to Mizrim. So now after they have been given a place, they were also very skillful in designing, in creating many things. So when they also took over the dynastic power, they started their inventions, their guns. They started their inventions, which they were practicing in Mesopotamia. They started it there, building the pyramids, making a lot of things to happen. Ẹni. Bàbá ògùn níbi tó ẹ máa tún bá mi yàn mọ́ yẹn dáadáa. Àìmọye ibi tó jẹ́ wípé àwa tẹ̀lé sí tí a ṣe báyìí lé wọn lórí nítorí àmọ̀ wípé ó ti sọ̀wọ́n kan. Èyí tá a wá dá dúró Ile-Ife tọ́lọ́mọ Yorùbá ti wá. Èkó tọ́lọ́mọ Yorùbá lónìí ẹ̀yìn Ìgbò ẹ̀ wá máa tí wá ṣe báyìí. Ọlọ́run ló máa làkà rẹ̀. Eléyìí tá a tẹ̀sẹ̀ bọ̀ yìí. Ẹ parọ́ ẹ̀ lè gba Èkó bẹ́ẹ̀ lè gbalẹ̀ Yorùbá kankan. Ṣé ẹ nígbà tá a bá gba ilẹ̀ Yorùbá tán ẹ san burúkú táàkì ní afẹ́ ìfọ̀dà rẹ̀. Ajá ṣe rí kò kí ń ṣe bí àwọn brothers wa òjò ló pa alápá tó sọ́dẹ̀ àmúgùn ewúrẹ́ eré ló bẹ́ẹ̀ nílẹ̀ tó dọ̀lẹ̀ òun la ṣe ń sọ fún àwọn Yorùbá wípé àwa dángájíá ni I need anybody to survive in life as Yorùbá people tá a bá gba ilẹ̀ Yorùbá lónìí láti ẹ̀ báwọn gẹ̀ẹ́yìn ṣe we are going to thrive torí pé Olúwa ti tàn wá káàkiri wọ́n reduce wa wọ́n ní we are 60 million ní Nàìjíríà wọ́n dẹ̀ wà ní rẹ́kọ̀dù pé ní Brazil lónìí ordinary spillover 80 million Yorubas ló wà ń bẹ̀. Cuba 50% of Cuba population are Yorubas. The entire South America gbogbo àwọn tó rẹ́dí àti bá wa ṣe
ọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ Nigeria more than 80% are from Yoruba land. Ẹ wá wo nǹkan tó wá sọ wádà lónìí. Ẹ jẹ́ kí yẹn kó di àtúngún kí ọbẹ̀ di àtúnṣe ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa. Ibì kan lórí sun yìí ti wá gẹ́gẹ́ bí ìdílé. Local government lẹ ti wà. Ẹ wá láti state. Kí ni ṣe tọrọ ìran yìí ò jọ lójú pé Yorubas are those Olúwa ti create Yorùbá láti jẹ́ a major stakeholder in the coming new world order tó ń bọ̀ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni ó dẹ̀ ti wà ńlẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Ṣé àwa làwa ń wọlé báyìí tán tutọ́ sí lára báyìí tí a dẹ̀ níwà nínú ìfura ká lè mọ̀ yìí pé iṣẹ́ tí Ọlọ́run gbé lé Yorùbá lọ́wọ́ àti ìbẹ̀rẹ̀ rárá nítorí àwọn jẹgúdújẹrá àtàwọn tó ń fà wá sẹ́yìn. Kí ìdájọ́ Ọlọ́run tó dé ẹ jẹ́ yí padà. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúàbí o ẹ̀yẹn mọ́kàrọ̀ òjíire ṣé ti gbọ́ agriculture tọ́mọ̀ wá mọ́ òun ní kẹ́mi ṣe set up village ní ẹgbẹ́ Nile River ló fi jẹ́ pé àwa la ní Egypt boast nípa ẹ̀ àwọn ará àta ló sọ àwa kọ́ la sọ ìyà náà fi jẹ wọ́n pa wá ẹgbẹ́ gbogbo Israel ẹjọ́ mẹ́ta yìí tó ń sọ pé àwọn Israel jáde ń sìn pé gbogbo àwọn tó wá pé Egypt dúdú ní gbogbo wọn pátápátá òun náà sọ ọjọ́ mẹ́ta yìí pé àwọn Arab yẹn wọ́n pa wá kún fún wọn wá kiri àwọn ọbẹ̀ wọ́n pa wá ni àwọn tá a ka ìwé láyé àtijọ́ tó sọ̀rọ̀ nípa Mesopotamia nípa Greek ṣe ti gbọ́ pé Yorùbá precede wọn ọ̀dọ̀ wọn ni wọ́n ti kọ́ ogun ọgbọ́n tó ń lò ilẹ̀ Yorùbá gbogbo agbára Yorùbá ló gbé ọ̀pọ̀lọpọ̀ ilé ayé dúró àwa dẹ̀rẹ́ tà àmọ́ra wọn rárá gẹ́gẹ́ bí wọ́n kàrọ̀ òjìire. ẹ jẹ́ ká ronúpìwàdà kálọ́yẹ̀ tó bẹ̀rẹ̀ sí mú ẹ̀yin tẹ̀ ń dalẹ̀ Yorùbá àbọ̀rọ̀ láti fún wọn lábí o a sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí a kò ní káyan fún yín ni ẹ̀yin bó ṣe máa wá ẹ̀yin máa gba wọ̀tọ̀wọ́tọ̀ lórí ẹ̀ torí a máa gbá àwọn ògbó àwọn máa sọ story fún yín. Ẹ ṣeun. Àti fídíò ibi tí bàbá wa ò ní ìfẹ́ tí wọ́n ti ṣe. Ibi táwọn náà ti kọ̀ mí tara wọn nǹkan tó ti dálẹ̀ kan wá kó. Torí ọjọ́ iwájú àmì àtẹ̀gbẹ́ mu wọn à ń gbà wọ́n nímọ̀ràn ni àdìbàgbàwé. Kábíyèsí ní láti correct Akínú. Ugbo people náà sọ kò kí ń ṣe Igbo so kẹlọ sẹ́ńpẹ́ kẹlọ jókòó ara yín jẹ́. Ẹ wá lọ sọ ibi tí de àti ìwọ̀n bá tẹ̀lé yín kúrò àṣà ní ṣọ́ọ̀ṣì ń bẹ̀ náà bẹ́ẹ̀ náà wọ́n sọ̀rọ̀ Èjìgbò wọ́n sọ̀rọ̀ Ìjẹ̀bú-Igbó wọn náà. Òyìnbó yọ ní ìdí ìgbò náà ìdí ìgbò kọ ìdí ìgbà ọmọ olè. Ẹ wò nígbà tó ẹ wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ ó dẹ̀ fún kò jẹ bọ́ọ̀ bá ṣe kiri kọ́ tẹ̀lé wọn lọ sílé. pé they have a limited land mass so ẹ mọ̀ pé ẹ nílẹ̀ síbì kan. Orí ẹ̀ ti gbalẹ̀ bá mi ò gbé ibi rẹ bá gbogbo ọmọ káàrọ̀ òjìire ẹ bá. Ẹ̀yin yẹn wá ẹ má bínú akọni ká má ṣàìwá kàn sí lálẹ́ ni o. Bẹ́ẹ̀ ni. Lójúlé ní state wọ́n ti ṣe ti Ẹ̀gbá ó dà pé àti Òǹdó ló kàn tí wọ́n ránṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ìyẹn eléyìí tá a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí bí awareness kò ń ṣe mega rally ti pọ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni awareness ojúlójúlé ni bẹ́ẹ̀ ni. Awareness lè ó ní ìdí sí bàbá wa fi ká máa ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní nǹkan tí ọmọdé tó gorí ìrókò tó rí àgbàlagbà tó rí àgbàlagbà tó orí ìjòkó báyìí bẹ́ẹ̀ ni àgbà ti máa bẹ́ẹ̀ ni. Torí bẹ́ẹ̀ Ọlọ́run wà pẹ̀lú ọdún òní tiwa àfi àsìkò yá kí bàbá wa náà kí ẹ̀mí ọlá àwọn tó gùn kí nǹkan kan má ṣe bàbá fún wa kí wọ́n pẹ́pẹ́pẹ́ kí wọ́n ṣe kíni kí wọ́n fi èrìgì kan fi jòbí torí eyín bàbá sì pé ní kò sí kankan tó yọ ọ́nbẹ̀. Bàbá ò lo glasses rí bẹ́ẹ̀ ni. Wọn ò dẹ̀ lo glasses ẹ̀ rẹ́dì tí ìbá lo glasses ní ìròkúmọ̀ lò ní nǹkan tí mo
àwa náà ń kọ́. most of the time bàbá òkè lo glasses wọ́n lè rí kedere kẹ́rí pé is blessed so kọ́lọ́hún ẹlẹ́dàá ó túbọ̀ bá lọ́ra ẹ̀mí wọn àti bàbá wa chief Dr. Chief Sunday Igboho kí ọlọ́run bá mi dúró tì wọ́n kọ́lọ́run bá mi wà. àmín o àmín. àbí kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá gbogbo ọmọ Yorùbá àkìyí bàbá ògùn ìdílé bá mi kí wọn fún 2 minutes ní o àbí èmi ní ìsìnkú kásẹ̀tì ìbílẹ̀ kó tó di pé sọ lé lórí ẹ ṣeun ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire akínyìn o mo rò pé àwọn àlàyé tá a ṣe nírọ̀lẹ́ yìí a ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ̀yin náà máa rí dìmú ń bẹ̀ tọ́ ẹ má jẹ́ ká bẹ̀rù iṣẹ́ ń lọ ní abẹ́lẹ̀ bàbá ò dákẹ́ ẹ mọ̀ wípé àti gbọ́n lọ́wọ́ ìkùrọ̀ kò kí ń ṣojú bọ̀rọ̀ ẹ dẹ̀ mọ̀ nípa ọmọ káàárọ̀ oòjíire we don't believe in violence ọjọ́ tí a ti ṣe Yorùbá almost more than 5 years now ọjọ́ wo lẹ gbọ́ pé bóyá apààyàn kò sínú nature wa ni tí ò bá jẹ́ pé ìdàkudà tó sọ wá bẹ́ẹ̀ ni àtọ́jọ́ ńgbà tá a dẹ̀ ìmọ̀ tá a mọ Yorùbá tá a bá lọ lásán tá a bá rẹ̀ ní tí mọ́tò gbá tá a bá rẹ̀ jẹ́ a máa mẹ́rẹ̀ ni ó wá di pé àti wá ń jẹra wa bí iṣu ń sìn ọmọ Yorùbá àjọra wa lójúmọ́ kò yẹ kó dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí pé wọ́n program wa débi tá a wà lọ́wọ́lọ́wọ́ ń sìn ni ṣùgbọ́n ẹ jẹ́ kí yẹn di àtúnkún kọ́bẹ̀ di àtúnṣe o gbogbo àwọn ògo ọmọ Yorùbá tán ti pa spirit wọn sá eré káàkiri wọn ríbi gbé o àwọn ògo tó dẹ̀ ṣì wà tí wọ́n ti rí pa ẹ jẹ́ kán ríbi lọ ní ọjọ́ iwájú o ọ̀rọ̀ wa wà lọ́wọ́ ẹ̀yin ògo náà ẹ jà fúnra yín o ẹ kóra ẹjọ́ kẹmọ̀ yìí pé ọmọ Yorùbá kì í ṣẹrú o a kì í ṣe oníbàárà a kì í tọrọ jẹ o ẹ ti gbọ́ gbogbo àwọn ìtàn wa láti Egypt wá ẹ gbọ́ gbogbo ìtàn wa láti Ile-Ife wá àwa ni ọmọ ajé àwa la gbé ajé dúró spirit ilẹ̀ Yorùbá òun ló fún UK ní ògo tó ní lónìí ẹ ti gbọ́ nípa ọ̀rọ̀ ilé ajé àwa la ní àwa ló ní wá fi kẹ́ òun lẹ ṣe rí pé gbogbo jẹlọsí yẹn ti wà fọmọ Yorùbá òun ló ló wá sí dá wá sí the coastal area of West Africa àwa la ní agriculture àwa la ní gbogbo nǹkan until tí Shagari regime tó gbé over $80 million sílẹ̀ ní around 1981-82 kan ni tó lọ fi ṣe mass irrigation ní north àwọn resort mass irrigation north yẹn là ń rí lónìí tá a rò pé àwọn ló ní agriculture àwa lára agriculture ní ìdá tí ló fata ní láyé Shagari lẹ́ ń gbọ́ gbogbo fertilizer scandal ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ tó àwa ọmọ ọ̀la ni wá o mo kí yín ẹgbẹ́ àdúrótì ẹ wò à ń bọ̀ àti lọ o torí pé ọ̀rọ̀ Ìgbò àì máa sọ ẹ má jẹ́ ká jí abẹ́ bínú sí mi wọ́n á lọ́rọ̀ ti pọ̀ jù ẹ má bínú. a máa sọ náà ni àwọn èèyàn wa a gbọ́dọ̀ máa sọ kò yé wọn ni mo ti kí wọn àwọn èèyàn mo ń kí yín mo ti kí wọn wọ́n ti gbọ́. àṣẹ Èdùmàrè àmín o àmín àmín kí ẹ tó lọ ẹ bá wa like program yìí ẹ bá wa tẹ ẹ bá wa like ẹ ẹ bá wa subscribe sí channel wa channel tuntun tí a ṣẹ̀ṣẹ̀ di eléyìí ẹ rí wípé tuntun ni tí ẹ bá wo 2000 tó jẹ́ ẹ rí pé tuntun ni eléyìí tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti gbé e la o wọ́n ti gbé e ra o àwọn ìjọba location 419 wọ́n ti gbé e ra ìjọ tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n wá bá wa sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ bíi mẹ́ta sẹ́yìn òun ni wọ́n gbé channel wa lọ ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe ẹ bá wa share program yìí ẹ bá wa sọ fún òun kó subscribe to the channel wa ojú òní tì wá ní agbára tí Ọlọ́run àríbá ti ṣe àárọ̀ náà gbígbà àwa la máa wá ẹ̀yin náà la máa bá ní agbára tí Ọlọ́run tó bá dijọ́ Wednesday kẹ́ pàdé wa ní agbára tí Ọlọ́run bí o ṣe máa ń pàdé wa lórí Tower Meeting Yorùbá World Media oníyanṣe ọlọ́kàṣe àwa tá a jíyànjú kà ẹ ṣeun ẹ̀kọ́ àdúgbò
èmi ájì àkúnyà àti bàbá Fatai Ògúndìdó àwa náà ní àṣetò ti alẹ́ yìí gbogbo àwọn world media wọ́n wà nílé wọn kí a máa kí ní ẹ̀rí wa ní lọ́jọ́ Wednesday ní agbára sí Ọlọ́run ní Yorùbá wọn ẹ ṣé àdúpẹ́ kásùn rẹ̀.